mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí láti máa gbọ́ mi. A kú dédé àkókò yìí, a kú wẹ́líwẹ́lí òjò wẹ́líwẹ́lí wẹ́líwẹ́lí òjò wẹ́líwẹ́lí. Well, Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Àwí ìfẹ́ àfọ̀gbà yóò kìka àbámọ̀ bọnu. Well, a kí social media pé social media kú sí ọwọ́ ẹ̀, ṣùgbọ́n ó wà lọ́wọ́ èmi àti ẹ bá a bá ṣe mọ social media lò sí. Social media ti gbẹ̀mí ọ̀pọ̀ èèyàn, social media ti rán ọ̀pọ̀lọpọ̀ èèyàn sẹ́wọ̀n, social media gbà àwọn èèyàn kan dátì mọ́lé, social media ti tú ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ká, social media ti sọ ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó pọ̀, social media ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn di òtòṣì, social media ti sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn di ọlọ́rọ̀, social media ti jẹ́ kí ọ̀rẹ́ àwọn èèyàn kan rẹ́já, social media ti mú ọ̀pọ̀lọpọ̀ di ọ̀rẹ́, social media ṣe rere, social media ṣe bí. Mo láǹfààní láti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ìtàkùn ayélujára ní ń bẹ láti mọ́lé lónìí, ní ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n lónìí, ní ń fèsì ẹjọ́ kan tàbí méjì lónìí. Mo wá ní kí n sọ fún ọ pé bóyá ìwọ náà mọ̀ pé lọ́jọ́ ajé tó lọ yìí òun náà ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ni wọ́n gbé àwọn bloggers 4 lọ sílé ẹjọ́, wọ́n dẹ̀ rìmáàndì wọn sọ́gbà ẹ̀wọ̀n. Àwọn bloggers ọ̀hún ni Precious Eze, Ọ̀làwálé Rótìmí, Roland Ọlọ́nìṣùwà àti Ṣeun Ọdúnlámì. Wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọ́n bà báǹkì kan lórúkọ jẹ́. Báǹkì ọ̀hún náà ni Guarantee Trust Bank. Tẹ́ bá wò dáadáa, oríṣiríṣi controversy ló wà lórí social media, ló wà lórí internet, ló wà nínú news àti paper o àti TV o nípa àwọn báǹkì ilẹ̀ wa káàkiri. Bí èèyàn bá wá mọ̀ wọn ara rẹ̀, bí èèyàn bá mọ̀ bí wọ́n ṣe kó ẹnu níjànú, tó nígbàgbọ́ wípé whatever tó ń bá rí kó ń sọ bí orin Kọ̀líńtì Àyìnlá, ohun tójú bá rí o ó yẹ kẹ́nu òròyìn èyí tí mo rí máa sọ o, ohun tójú bá rí o ó yẹ kẹ́nu òròyìn èyí tí mo rí máa sọ. Tí wọ́n wá ń tò wòtòwòtò, wọ́n padà gbá wòtòwòtò, gbà fún mórílẹ̀ gbà fún gbàdà lóko. Ẹni tí yóò sọ̀rọ̀, tí yóò pẹ̀gàn, tí yóò béébú, tí yóò fẹ̀sùn kàn, yóò wá fẹ̀sùn kàn irú báǹkì ńlá bẹ́ẹ̀ láì ní ẹ̀rí tó dájú, yóò bà wọ́n lórúkọ jẹ́, yóò dẹ̀ wá lọ bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́. Onítọ̀hún ò ní lè ṣe bẹ́ẹ̀. Advice mi ni pé irrespective tó wù kó máa là kọjá pẹ̀lú báǹkì kan, wọnú báǹkì wọn lọ lọ́ọ̀jì complain. Bí ó bá tẹ́ Ọlọ́run lo àgọ́ ọlọ́pàá tàbí kó lọ sílé ẹjọ́. Má sọ social media di ọ̀nà bí tó ti lè gbèjà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe bẹ́ẹ̀ tí wọ́n mú jẹ́ bí a torí pé wọ́n jẹ́ celebrity. Ẹlòmíì lè sọ pé ATM ń gbé káàdì òun, yóò dẹ̀ gbé fídíò sí ẹ bá rí báǹkì tí mo wà nísìnyí o, ATM ti gbé káàdì mímí o, ìnú nonsense wo náà ń ṣe, òṣì ni wọ́n ń ṣe. Bí ẹni pé àwọn èèyàn tó wà nínú báǹkì gangan ni machine. Nígbà tí gbogbo á mọ̀ wípé kò sí machine tí ń bẹ láyé tí ò lè ṣe mistake, tí ò lè ṣàṣìṣe. Àwọn machine tá à ń sọ yìí network ni wọ́n fi ń ṣiṣẹ́. Tí network bá sápá wọn lórí, wọ́n lè gbé nǹkan mì, wọ́n lè pọ̀, wọ́n lè mọ́ pọ̀. N tó wà ńbẹ̀ náà ni wípé lọ sínú báǹkì ṣàlàyé fún wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ATM ẹ bá kó sínú báǹkì, ATM bá wọnú ATM machine báǹkì A, tọ́dẹ̀ jẹ́ báǹkì B ló ń lò, wọ́n lè fún ọ ní báǹkì A. Ìgbà tó yá wọ́n tófin ṣe wípé bí ATM ẹ bá wọnú báǹkì A tọ́dẹ̀ jẹ́ báǹkì B ló ń lò, má wulẹ̀ fọkàn sí mọ́, má wulẹ̀ wá mọ́, lọ gbé ATM míì nínú báǹkì ẹ. Wípé báǹkì A ń ló lẹ́tọ̀ọ́ láti wá béèrè ATM káàdì rẹ̀ lọ́wọ́ àwọn. So ìdálù nìṣèlú, òfin tí kálukú bá ń gbé kalẹ̀ náà ló máa tẹ̀lé.
bó bá fẹ́ bá wọn ná tó fẹ́ bá wọn dòpọ̀ tó bá fẹ́ bá wọn nájà. so àwọn ọ̀gbẹ́ni ọ̀hún òun náà ni wọ́n kọ́kọ́ gbé wálé ẹjọ́ ní September 27. ẹ̀sùn méjì péré wọ́n fi kàn wọ́n. ẹ̀sùn tán fi kàn wọ́n náà ni cyber stalking and false publications and spreading false information aimed at insulting the chief executive officer of Guaranty Trust Holding Company PLC, ọ̀gbẹ́ni Ṣẹ́gun Agbájé. now mi mọ̀ bẹ́ẹ̀ ṣe déédéé máa jíǹjì orí ẹni tẹ́ déédéé máa fi ẹ̀sùn kan ẹni tí ọ̀sẹ̀ yìí bọ́yá ẹ bá nǹkan pàdé oríṣiríṣi lèmi náà ti bá pàdé nínú TV níbi tí wọ́n ti tẹ́ àwọn kan ti hold the press conference ń gbé GTB wọ́n ṣe báyìí GTB wọ́n ṣe báyìí GTB wọ́n ṣe báyìí. ìgbà tí mo jókòó tí mo rò ó nǹkan ẹ̀yọ́kan tí mo lè rí sọ nípa GTB nísìn ni pé internet network wọn ò dáa. nísìn mo rí mẹ́sẹ̀gì pé internet bank àwọn ti padà sọ online. mo dẹ̀ try ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan nínú customer wọn. mo rí pé still náà kọ́ lọ. mi ò lẹ́nì kankan láti bá jà, mi ò lẹ́nì kankan láti bá sọ̀rọ̀. n tí mo mọ̀ ni pé network ni tó bá tásìkò yóò padà lọ. òkè ò mo fẹ́ gbowó ń bẹ̀ bó ni mo ṣe lè ṣe. tó bá ká mi lára pápátẹ̀ kí n wọ báńkì lọ kí n lọ wọlé bóyá mo ní checkbook because corporate account ni mi ò lè fi slip gbà check ni tàbí token. ńgbà tí mi ò rí internet banking access bó ni mo ṣe fẹ́ fi token gba owó mi jáde ń bẹ̀. now lẹ́yìn ẹ̀ lóòótọ́ wọ́n bẹ̀bẹ̀ ṣùgbọ́n adájọ́ Ayọ̀kúnlé Fájì ó ní kí wọ́n lọ rìmáàdì wọn sí correctional center n'Ìkòyí. ń tójú mi rí lálágbọ́n bí mo bá délé máa ròyìn ó ẹnu ògbà ròyìn lálágbọ́n dádì mi Ọ̀làǹdọ̀wọ̀ ló sọ léyìn. so now ńgbà tí wọ́n wá gbẹ́jọ́ dìde against wọn lọ́jọ́ Monday padà ẹjọ́ tó jẹ́ pé méjì ni wọ́n ti sọ di púpọ̀ mọ́ wọn lọ́wọ́. so wọ́n ní ẹni tó jẹ́ ẹni tó darí àwọn agbẹjọ́rò fún olùpẹ̀jọ́ ìyẹn Ajíbọ́lá Aríbísálà SAN olólédè àwọn agbẹjọ́rò ńláńlá míì bíi Ọláòtá Àjọṣẹ́ Adéògún SAN wọ́n sọ fún ilé ẹjọ́ wípé àwọn ti upgrade ẹjọ́ àwọn olùjẹ́jọ́ kúrò ní 2 sí 10. ńgbà táyé èèyàn bá fẹ́ ta lèèyàn máa ń rírú ìṣẹ̀lẹ̀ báwọn. ó wá ní Inspector General Police ti fáwọn láṣẹ láti prosecute wọn. Justice Fájì ó wá da ẹjọ́ count 2 ó dànù láti open fresh case against wọn. now lọ́yà Aríbísálà ó wá ní ó wá ka ẹjọ́ wọn sílé ẹjọ́. ó sọ fún ilé ẹjọ́ wípé àwọn olùjẹ́jọ́ yẹn pé àwọn kan lára wọn tí wọ́n jọ gbìmọ̀ pọ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ láabi ọ̀hún wọ́n ti fẹsẹ̀ fẹ́ àwọn ń gbìyànjú láti wá wọn torí pé àwọn gbọ́dọ̀ mú wọn káwọn náà wá fojú winá òfin. ó ní ìṣẹ̀lẹ̀ tá a wí ọlọ́ṣẹlẹ̀ nínú oṣù kẹjọ ọdún 2024 tá a wà yìí nípínlẹ̀ Èkó. Aríbísálà sọ fún ilé ẹjọ́ pé àwọn olùjẹ́jọ́ yìí wọ́n conspired, ìyẹn ni pé wọ́n lè dí àpò pọ̀ láàrin ara wọn láti cyberstalk and attempt to publish false, misleading and unsubstantiated allegations which they all knew to be false. àwọn gangan mọ̀ wípé rọ́lá àwọn fẹ́ pa o through various social media outlets against the Guaranty Trust Holding Company, its management, the Central Bank of Nigeria and the entire banking system in Nigeria to cause a breakdown of law and order. Majority àwọn tí wọ́n pera wọn ní bloggers yìí, anybody think they can just hold phone
talk nonsense to the phone and people will be praising them láì mọ̀ wípé praising tán praise wọn ìsídà kan máa praise wọn lọ kòtò tàbí kan máa praise wọn lọ sọ́gbà ẹ̀wọ̀n. Tírú ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀ máa ń sọ fún àwọn èèyàn pé irú èmi ni kí wọ́n wá bi léèrè. Mo ti fi fojú winá òfin, mo ti kẹ́kọ̀ọ́ tí mo fẹ́ kọ́, mo ti súnra kì ní moment tó yẹ kí n súnra kì, mo ti gba kádàrá, mo dẹ̀ ti mú ìpele tuntun, mo wá ń sá fún un tó lè mú mi tó fojú winá òfin bẹ́ẹ̀. Sẹ́mi pẹ́ni tíjà òde bá nípínlẹ̀ lọ́kùnrin, ẹni ìjà ọba nípínlẹ̀ lọ́kùnrin ń gbé ayé bá mi dé yìí o bàbá mo mọ̀ dúpẹ́ tèmi. Ṣùgbọ́n tí n bá wá ráwọn èèyàn tí wọ́n ń jónu belebele lórí social media máa máa wò pé ó náà ń show talent ni, kò ní pẹ́ rọrùn kún because tí bàtà bá ti ń ro wálewále ó sì tán tí ó ya ni. People will be talking anyhow, wọ́n á sọ̀rọ̀ sí anybody anyhow, wọ́n á búyàn anyhow, wọ́n á sọ story tí ò fẹsẹ̀ múlẹ̀ anyhow, ní tí ò sójú wọn anyhow. Ẹni tó bá wá mọ̀ọ́rù tí ń ṣẹlẹ̀ ni ó máa wò pé tọ́wọ́ bá dẹ̀ bá wọn kínní yìí o ṣé wọ́n máa lè withstand ní tí yóò kojú wọn. Ó ní wọ́n publish a false publication with intention to use the allegations to cause harm to the reputation of the Guaranty Trust Holding Company, its management, the Central Bank of Nigeria, and the entire banking system. The prosecutor further told the court that the defendants attempted to publish false, misleading, and unsubstantiated allegations against the GTCO, its management, the CBN, and the entire banking system in Nigeria to use the allegations to extort the Guaranty Trust Holding Company. According to gan ó dàbẹ̀ ni pé wọ́n ti fi ń defraud àwọn èèyàn. Now, court remands 4 bloggers for cyber talking, false publication, and Adebisala said the defendants with intent to defraud concocted false, misleading, and unsubstantiated allegations through various social media. Okay, it's managing the general entire system to use the allegation to affect the market value of the shares of the company by causing them to lose value considerably. So he said the defendant threatened to extort the GTCO by concocting false, misleading, and unsubstantiated. Àwọn ẹ̀sùn wọn ni wọ́n ń kà yẹn o. Allegations through various social media outlets against it to use the allegations to threaten and extort Guaranty Trust Holding Company and its management. According to the prosecutor, the offences committed contravene sections 27(1), (1), (a), (b), 24(1), (b), and 24(2), (c), (2) of the Cybercrimes Prohibition, Prevention, etc. Act 2015 as amended. The offences are punishable under section 422, 507 and 408 of the Criminal Code Act, Cap C38, Laws of the Federation of Nigeria 2004 as amended. The defendant pleaded not guilty to the charges against them. So Justice Faji ó ní kí wọ́n lọ remand wọn sí correctional center títí tí wọ́n fi fáìlì fún hearing case wọn àti bail application. So now ìkan nínú àwọn olùjẹ́jọ́ ọ̀hún èyí Ọlákúnlé told the court that he was objecting to the charge and needed time to go through the fresh amended charges. He also gave a condition that if the defendants were arraigned on fresh charges, he would apply for their bail orally, but the judge said he would not allow oral bail application. Adebisala in this response said he was concerned about the liberty of the defendants as a human rights lawyers. Consequently, Afolabi withdrew the objection and the charge was read to the defendants. Now, in tó ṣe pàtàkì ń bẹ tí èmi Àkàndá rí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ó ní pé mi mọ̀ bóyá ìfọkàn bá mi bọ̀
because I've said it times without number pé government ló máa correct àwọn ìwà tó wà lórí social media à ń pé tó bá tó time kan àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lórí social media wọ́n máa súnra kì because to the best of my understanding majority wọn ò ní break fún ẹnu. They believe they can talk anyhow, they can say anything, anytime, any place, anyhow. Àwọn èèyàn tí wọ́n sábà ń ṣe tán mú jẹ làwọn tí ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n lè sọ oríṣiríṣi nǹkan, kò sẹ́ni tí yóò probe wọn, kò sẹ́ni tí yóò mú wọn. Ṣùgbọ́n lóòótọ́ ni mo wí fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ lókè òkun tí wọ́n ń sọ̀rọ̀ tí wọn ò kóra wọn níjàánu ń ní petition wọn ti ń bẹ ńlẹ̀ already tó yẹ pọ́jọ́kọ́jọ́ tán bá ń dé Nàìjíríà náà làwọn tán bá lẹ́jọ́ pẹ̀lú wọn tí wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ti dé Nàìjíríà ni wọ́n lọ gbé ẹjọ́ kò wọ́n lójú. So now ẹ jẹ́ kí n sáré tọrọ ìṣẹ́jú méjì lọ́wọ́ yín kí n tó padà wá. God bless you. MDT Clearing, Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékè téńté. Àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ńténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ńténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé àwa gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing ìyẹn ni pé à á ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. À á sì fi ránṣẹ́ sí yín ní kámọ́ kóbó. Ní MDT Clearing, Freight and Logistics. Akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólulẹ̀ iṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street Ajao Estate Ikeja Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 0818-231-1480 àti 0912-907-4004. Bákan náà ilé iṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1647-289-5364. Website www.mdtfreights.com. MDT Clearing, Freight and Logistics. Assure delivery. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún. A tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín, a ní 3-in-1, a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro, ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun, ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́ ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, àpapọ̀ ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí tọ̀ ìtì máa jábọ́.
ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra ó tó débi tó máa tọ̀ sí tọ̀ yá ti máa jábọ́ ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní àbí kó jẹ́ infection àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù ẹ kàn sí iléeṣẹ́ gómìnà Ìyájẹ̀bú èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù ara iṣẹ́ wa ni lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi àtọ́jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ bákan náà ni àwọn tó ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ni ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́ ó lè fà á kéèyàn ní enlarged liver ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn bí kójú máa pọ́n kítọ̀ ẹ̀ máa pọ́n ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive ẹ kàn sí wa ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́ ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyájẹ̀bú bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate ó jẹ́ prostate enlargement ni ó jẹ́ prostate cancer ni ẹ kàn sí wa pẹ̀lú ògo Ọlọ́run ẹ lè rí bákan náà mọ́ mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára òun là ń lò fún ọmọdé àti àgbà ẹ kàn sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777 08033034777 ẹ bá wà lamẹ́ríkà kẹ́ ẹ wà ní Spain kẹ́ ẹ wà ní UK ibikíbi tí ẹ bá wà ó jẹ́ Canada ni ó lè jẹ́ Port Harcourt ni ó jẹ́ Abuja ni ibikíbi tí ẹ bá wà ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyájẹ̀bú ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ lè pè mí ẹ lè fi voice note lẹ̀ ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp máa dá yín lóhùn ó ṣe tó àti bó ṣe yẹ gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyájẹ̀bú ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú kí ló fà tápákan ara fi ń kú ẹ kàn sí wa ẹ máa mọ̀ ẹlòmíì ọrùn àdédé máa steve ẹlòmíì àyà ló máa dùn ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn ẹlòmíì á máa wúkọ́ ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ ẹlòmíì ìjẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen breathe out carbon dioxide àwa máa ní ìṣòro á máa ní kàtà gbogbo ìgbà kí ló ń fà ó ṣeéṣe kó jẹ́ asthma ni ó ṣeéṣe kó jẹ́ bronchitis ó lè ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní tó bá ti kàn sí wa èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa ẹ ṣe mọ̀ mo ti sọ fún yín o ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777 iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run remember if it is not Godwin it can never be like Godwin. I used to tell you health is something to be treasured. Ire o. ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà tọdún yìí tó ti wọlé dé o. ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájé ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan gbogbo wọn gorí ìrókò wọn ń pariwo ajé tantan gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́ ò fẹ́ máa rí tajé ṣe kó o ṣòwò kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́ ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà ò ti ń rí jẹrí mu tẹ́lẹ̀ ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí èyí tó máa wáyé fún ọjọ́ mẹ́rìndínlógún gbáko ní December ọdún tá a wà yìí kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀ àwọn tó wá lọ́dún tó kọjá ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́ wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí ìwọ náà má ṣàfira ẹ̀ wá gbọ́ o ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí físíkàlì ẹ̀ má fòyà ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December a ó máa ṣe fídíò kọ́l pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúrí rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one-on-one táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀ privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí mímọ́ ni gbogbo wọn wà àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ elédùà ló fi ṣẹ́ rán wọn ó yá tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà bó sì jẹ́ lóyìnbó ló wà tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀ +23491509170 tàbí +2349150491169 tó fi mọ́ +2347031854347 ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀ lè kàn sí ilé iṣẹ́ wa láti lọ book a wà ní number 55 OEA compound along Old Ondo Benin Express Road adjacent Bena Farm Junction
junction ìjẹ̀bú ìlẹsẹ̀ nípínlẹ̀ Ògùn tàbí kẹ́ẹ̀kan sí oea herbs and scrub spices lórí Facebook @oea_aba lórí Instagram. wẹ́bsáìtì wa ni www.oea/aba.com. email address wa ni appscrubs2019@gmail.com. níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilékan Olówu aláṣẹ oea herbs and scrub spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èéṣẹ́. well ẹ káàbọ̀ padà now bá a fogún ọdún wí fún kọ̀fẹ́kọ̀gbà ò ní torí ẹ̀kọ́ fẹ́ tẹni ẹni awí fún ọba jẹ́ gbọ́ ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ gbà awí ìfẹ́ àfọ̀gbà irú wọn máa ń kíkà àbámọ̀ bọnu ni lóòótọ́ ọ̀rọ̀ sísọ content creation blogging a lè rí gẹ́gẹ́ bí ọ̀nà àtijẹ ṣùgbọ́n gbogbo ẹ̀dá ni mo ń gbàdúrà wípé nítorí wọ́n jẹ lòun wá lọ kọ́ lọ́ mọ́ jẹ́ kó wọ́n pàdé tí yóò jẹ òun tàbá rò tọ́ ń dọ̀ ńlẹ̀ tá a bá lè sọ society wa ò ní dáa ṣùgbọ́n ẹ má gbàgbé pé bá a bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀ ìdá méjì ló ní ìdá ní ojú méjì ló ní òótọ́ ọ̀rọ̀ tá a fẹ́ sọ ojú kan ẹni tá a fẹ́ sọ against ojú kejì kò sẹ́ni tí òfin fààyè lẹ̀ fún pé ká fìyà ìtọ́jẹ sókè tó sọ̀rọ̀ nípa organisation tó tóbi tó bẹ́ẹ̀ ẹ gbọ́dọ̀ rí àrídájú ẹ gbọ́dọ̀ ní ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ láti bá àkọ̀rọ̀ yín lóòótọ́ làwọn èèyàn sọ pé àwọn ò jẹ̀bi well ilé ẹjọ́ sọ wípé kí olùpẹ̀jọ́ kí wọ́n mú ẹ̀rí tó dájú láti fìdí ní tí wọ́n ń sọ múlẹ̀ ọlọ́pàá ò ní gbèyàn lọ ilé ẹjọ́ láì sí ẹ̀rí lílé tó túmọ̀ sí pé gbogbo publication àwọn èèyàn yìí wọ́n ti download ẹ̀ wọ́n ti package ẹ̀ wọ́n ti fi sórí CD wọ́n ti tọ́jú ẹ̀ dáadáa láti present gẹ́gẹ́ bí evidence nílé ẹjọ́ ọlọ́pàá ò ní wálé ẹjọ́ kí wọ́n máa tẹ́wọ́ pẹ́bẹ́ àwọn adájọ́ máa kàn wọ́n lábùkù dájúdájú irú ọlọ́pàá bẹ́ẹ̀ ò mọṣẹ́ tí ń ṣe kò mọṣẹ́ ẹ̀ níṣẹ́ nìyẹn ká tó wá sọ pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó so irrespective tí ìwùkọ́ jẹ́ ẹja ṣe jẹ́jẹ́ lónìí ẹja ṣe jẹ́jẹ́ lọ́la ẹja try láti correct social vices ká correct àwọn kùdìẹ̀kùdìẹ̀ tí bá ń bẹ láàrin ìlú ṣùgbọ́n ká ṣe lọ́nà tó tọ́ ká má fi àrùn wo àrùn àwọn ọ̀jọ̀gbọ́n ní 2 wrongs can never make a right so àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀ ẹ má gbàgbé lórí Project FM radio mi ohun tẹ́ bá fẹ́ bá mi dá sí ó sì wà ongoing lágbára Ọlọ́run mo ní gbèdéke ìgbà tí mi ní sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ bọ́ mi ní sọ pé gbèdéke báyìí ó dìgbà tó bá tásìkò kí n tó sọ pé gbèdéke tí mi fi ní sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ ńlẹ́lẹ́yìí ń wà fi gbogbo ẹ̀ sí ọwọ́ Ọlọ́run torí Ọlọ́run nìkan ni elétò tọmọ bí ṣe ń tó nǹkan ẹ̀ tí mo dẹ̀ nígbàgbọ́ wípé ní tó bá ti lóun ó ṣe yóò ṣe nìyẹn so ẹ fẹ́ ràn mí lọ́wọ́ lórí FM radio project mi ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fi ń láka nọ́mbà tẹ́ máa bá mi fi sí +234 904 851 9362 +234 904 851 9362 bó bá jáka nọ́mbà lẹ fẹ́ ẹ lè bá mi fi sí Polaris Bank 4091 899 393 4091 899 393 ó kọ tó wà níbẹ̀ Awikonko TV and Advertising Company Limited Awikonko TV and Advertising Company Limited so Polaris Bank ni tó bá dẹ̀ jẹ́ Access Bank náà wà níbẹ̀ 4 tó bá jẹ́ Access Bank ní 0789124933 0789124933 ẹ like ẹ follow page mi lórí Facebook ó kọ tí mẹ́mbẹ́ Access Bank yẹn The Values Heritage Ventures ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko live Akanda ọ̀rọ̀ Awikonko TV ẹ subscribe sí YouTube channel mi Akanda ọ̀rọ̀ Awikonko TV
ẹwà èdè Yorùbá TV, Awikonko TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ìwà ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹ já sọ lórí WhatsApp nìkan +234 904 851 9362 +234 904 851 9362. èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ àjò àṣẹ o. Awikonko Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ní Akanda ọ̀rọ̀ Awikonko, ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún Akanda ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa, ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234 8053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.